ọmọ Ísírẹ́lì gbọ́ pẹ́. Ọlá gbéga, ọlá ìlúgbò fún ìyanu rẹ̀ ní gbogbo ọ̀nà lórí ayé wa. Ọmọ Ísírẹ́lì gbọ́ pẹ́. Bá a ṣe gbójú wa sókè sí ọjà rí ọ, náwó agbára ńlá, náwó ìṣẹ́gun rẹ̀ jáde. Gbogbo ọkàn gbogbo, a ó yìn ọ́ lógo, a ó sì gbé ọ̀gá. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí tọ́lọ́run ṣe o. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí fún oore ńlá ètò ṣe nínú ayé wa. Fún oore ńlá ètò ṣe lórí ìrìn àjò wa. Let's thank the Lord for God's grace. Let's lift our voice and thank Him for His love towards us, for the grace of God that found us, fún orí ọ̀fẹ́ Ọlọ́run tó wá wáyé o, fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Gbogbo èèyàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́. Ẹ ká fìyìn fún Olúwa nítorí pé ó ṣe, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa. Let's thank Him for the journey of our life. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ọba tí òjòjú tì wá. Let's thank Him pé Olúwa ṣe. Ọlọ́run mo yìn ọ́, Ọlọ́run mo gbé ọ̀gá. Ọlọ́run mo fi ọpẹ́ fún ọ, Ọlọ́run mo fi ìyìn fún ọ, mo fi gbogbo ògo àtọlá fún ọ. Somebody lift your voice and give the Jehovah God the praise. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ṣe, fún ohun tó ń ṣe nínú ayé rẹ̀, fún ohun tó ń ṣe nínú ayé mi. Olúwa ṣeun, ológo jùlọ mo yìn ọ́. Ẹlẹ́rù nìyẹn mo fọpẹ́ fún ọ. Ọba tó fi ọ́ sílẹ̀ fún ìbànújẹ́, ọba tó fi ọ́ sílẹ̀ fún ìmọ̀ta. Let's lift our voice and bless Him. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run tó pọ̀ lórí ayé wa, orí Ọlọ́run tó pọ̀ lórí ilé wa, orí Ọlọ́run tó pọ̀ lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ yìí, orí ọ̀fẹ́ Ọlọ́run yìí ní gbogbo ọ̀nà rẹ̀. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè yìn. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Thank Him. El Shaddai. Adúpẹ́. Ọlọ́run ìwòsàn a yìn ọ́ fún oore gbogbo. We are here to worship you. Wọ́n la fi ọpẹ́ fún. Wọ́n lọ dá gbogbo èèyàn padà fún gbogbo ògo. Gbogbo ọlá tó yọ la fi lé ọ lọ́wọ́. Jésù gbọpẹ́ gba ìyìn. Adúpẹ́ Ọlọ́run, mọ rírì oore rẹ lórí ayé mi o. Ẹ ká dúpẹ́. Mo mọ rírì oore rẹ lórí ilé mi, nínú ilé mi, nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o, Jésù a yìn ọ́, Jésù a dúpẹ́, Jésù a fi ọpẹ́ fún. Dúpẹ́. Fẹ̀mí ìmoore hàn sẹ́. Show the grateful heart to Almighty God. Ẹ ká dúpẹ́, ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. In the name of Jesus, let us be thankful to Him. Ẹ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ọba tí òjò dàrú mọ́ lọ́wọ́, ọba tí òjò ayé yọ̀ ọ́. Ọ̀tá rù Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá gbèmọ̀ rẹ̀ Ọlọ́run ni ò fi lé wọn lọ́wọ́. Ọ̀tá rù ú lórí ayé ọmọ rẹ gbogbo. O ò bá dúpẹ́ yìí kó fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Pé Mèsáyà ò mà ṣe o. Mèsáyà mo mọ́pẹ́ wá. Mèsáyà mo yìn ọ́. Mèsáyà mo dúpẹ́. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Mo yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Mo yìn ọ́ fún ìyanu rẹ lórí ilé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká fẹ̀mí ìmoore hàn. Ẹ ká dúpẹ́ oore. Dúpẹ́ fún ìrìn àjò tòní. Thank Him for the journey of today. Ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Thank Him. Ẹni tó pa Ísírẹ́lì wọn ló pa ọmọ wọn. Ẹni tó dúró ti Ísírẹ́lì ló dúró ti ayé wa. Ẹ ká dúpẹ́. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run wa, sí Ẹlẹ́dàá wa, sí olùfẹ́ wa. Thank you, Lord Jesus, that love us, that cares for us, that is fighting our battles, that always with us. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa ṣe.
Ọlọ́run mi ò ṣé o, Ọlọ́run mi mo dúpẹ́ o, Ọlọ́run mo fọpẹ́ fún ọ, Ọlọ́run mo fi ìyìn fún ọ, mo dúpẹ́ àlàáfíà, mo dúpẹ́ orí rẹ, mo dúpẹ́ àánú rẹ lórí ayé mi, lórí ayé àwọn èèyàn yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ ká fẹ̀mí ìmoore hàn. Gbogbo èèyàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo èèyàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo èèyàn sọ pé ó ṣé, gbogbo èèyàn sọ pé ó ṣé. Ẹ ká sọ fún Ọlọ́run pé ó ṣé o, ẹ ká sọ fún ẹni tó pa á mọ́ pé ó ṣé, ẹ ká sọ fún ẹni tó dá wa sí pé ó ṣé, ẹ ká sọ fún ẹni tó dúró tì wá pé ó ṣé, ẹ ká sọ fún ẹni tó fún wa lórí ọ̀fẹ́ pé ó ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, fẹ̀mí ìmoore hàn sí pé ó ṣé. Olúwa o ṣeun, Olúwa o ṣeun. Ọlọ́run mo yàn ọ́. Thank him, show that your love for him and say thank you to him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn fún, ká wá sọ pé ó ṣé o, ó ṣé lórí ilé wa, ó ṣé inú ayé wa, ó ṣé inú ayé ọmọ wa, ó ṣé lórí iṣẹ́ wa. Dúpẹ́ oore yìí. Jésù ṣé, Jésù a yìn ọ́, Jésù a fọpẹ́ fún, Jésù a fìyìn fún, Jésù a dúpẹ́. Thank him fún ìgbàlà ọkàn, fún oore ọ̀fẹ́ ńlá, fún ìwòsàn, fún àánú. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé. Ẹni wọn Ísírẹ́lì ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé bàbá, ó ṣé Ọlọ́run ìmọ́lẹ̀. Ẹ ká dúpẹ́, fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run. Jésù ṣé o, ìwọ ni mo yìn lógo, ìwọ ni mo yìn, ìwọ la gbé ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Show that you are grateful heart to him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni, agbára wa kọ́, agbára Ọlọ́run ni, ìrànlọ́wọ́ tí a rí gbà o, agbára wa kọ́ o, agbára mi kọ́ lórí ọmọ, agbára Ọlọ́run ni, agbára mi kọ́ o, agbára Ọlọ́run ni, ìrànlọ́wọ́ tí a rí gbà o, agbára wa kọ́ o. Mèsáyà Ọlọ́run mi ò ṣe o, mo wá yìnyín lógo. Lórí ẹbí ṣẹ́ Mèsáyà Ọlọ́run wa ò ṣe o, àwa yìnyín lógo. Ó ṣe o, Mèsáyà, Mèsáyà, Mèsáyà Ọlọ́run mi ò ṣe o, àwa yìnyín lógo. Ó ṣe o, Mèsáyà bàbá, Mèsáyà Ọlọ́run mi ò ṣe o, àwa yìnyín lógo. Ó ṣe o, Mèsáyà, Mèsáyà, Mèsáyà Ọlọ́run wa ò ṣe o, àwa yìnyín lógo. Ẹ ṣé o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣé o, Jésù ṣé o, mo yìn ọ́. Jésù ṣé o, èmi ń bá lẹ́gbẹ̀ẹ́ mu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyìn olùgbàlà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí òjòjú tì ọ́. Ọpẹ́ ló kọ́ béèrè níwájú rẹ̀, ọpẹ́ ló kọ́ béèrè, ohun tó kọ́ béèrè lọ́wọ́ wa nìyẹn.
bí kíni kíkọ́ fi lọ síwájú ẹ̀ ọpẹ́ ni pé ká wo tó ṣe nínú ayé wa ká mọ rírì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣó ẹgbẹ̀rún ahọ́n ò tó láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, bàbá mi ò mú yín olùgbàlà ọwọ́ rẹ̀ dá. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun òde rẹ̀ èmi bá lẹ́gbẹ̀rún, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, tó rà mú yín olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, kábíyèsí, ìṣẹ́gun òde rẹ̀, Jésù tó ṣẹ̀rù ẹ̀ dayọ̀, Jésù tó ṣẹ̀rù mi dayọ̀, lówó ń bá nù jẹ́ kan, orí ètí ẹlẹ́ṣẹ̀, orí ètí ẹlẹ́ṣẹ̀, iye tí lè ra ọwọ́ rẹ̀ dà dúpẹ́, ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀, ó dá òde sílẹ̀, ó dá òde sílẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ wẹ́lẹ́ lérí mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ wẹ́lẹ́ lérí mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi, ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀, ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀, ó gba ẹ̀mí tuntun, afọ́jú olùgbàlà dé, afọ́jú olùgbàlà dé, kábíyèsí, àfòfáyọ̀, odi kọrin yìn rẹ̀, odi kọrin yìn rẹ̀, ó gba àdìtì gbóhùn rẹ̀, afọ́jú olùgbàlà dé, afọ́jú olùgbàlà dé, àrọ́fòfáyọ̀, àrọ́fòfáyọ̀, bàbá mi àtọlọ́run mi o, bàbá mi àtọlọ́run mi, kábíyèsí ńlá fún mi níranwọ́ rẹ̀. Èmi lérò ká gbogbo ayé, ọlá orúkọ rẹ̀, bàbá mi àtọlọ́run mi, bàbá mi àtọlọ́run mi, kábíyèsí ńlá fún mi níranwọ́ rẹ̀. Èmi lérò ká gbogbo ayé, ọlá orúkọ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè kọ́pẹ́ fún ọba tó dá ọ sí lórí ọmọ gbogbo, ọba tí ò jẹ́ kí ayọ̀ rẹ kó bàjẹ́, ọba tó ṣe ìyanu nínú ayé rẹ ni, ọba tí ò jẹ́ kí ìmọ̀ túnṣe lórí ayé rẹ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ó yá fọpẹ́ fún o, oyíyíyí o, Olúwa alágbàwí ẹ̀dá, kábíyèsí,
gbogbo lọ ó bàbá akọrin máa gbé ọ̀gá olùfẹ́ ọkàn mi akọrin máa olùfẹ́ ọkàn wá akọrin máa gbé ọ̀gá oore tó ṣe akọrin máa gbé fìyànú ọ̀rọ̀ rẹ lórí ayé wa bàbá mi máa akọrin máa gbé ọ̀gá olùfẹ́ ọkàn mi akọrin máa gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, mo yìn ọ́. Kábíyèsí mo fi ọpẹ́ fún ọ. O ṣé o ṣé o ṣé o. O ṣé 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 o. Thank you Lord Jesus for your love. O bá tẹ̀ dúpẹ́ fún èmi. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́ èmi ní tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá èmi ní má ṣe bẹ̀rù. Ọba tó gbé inú ènìyàn fọ́hùn èmi tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá olórúkọ tó ju gbogbo orúkọ lọ èmi ní má ṣe bẹ̀rù. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ̀ Fáráò èmi ní tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá èmi ní má ṣe bẹ̀rù. Jésù olùgbàlà ńlá óyá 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 èmi tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá èmi ní má ọba tó ṣáájú àwọn ọmọ Ísírẹ́lì óyá èmi ní tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá èmi ní ó ní kò mọ́ bẹ̀rù òun kò sì yánú ayé rẹ ni ó bàbá mi ó èmi ní tí ń jẹ́ èmi olórúkọ tó ga èmi ní mọ̀ ṣe kábíyèsí ọba tó pọ̀ nípa dágbára ò bàbá ńlá èmi ní tí ń jẹ́ èmi olórúkọ èmi ní máa ṣe kábíyèsí Olódùmarè bàbá mi èmi ní tí ń jẹ́ èmi olórúkọ ńlá èmi ní má ṣe bẹ̀rù. Dúpẹ́ lọ́wọ́ ọba tó gbé ikú mi ní ìṣẹ́gun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you Lord Jesus. Thank you Lord Jesus. Thank you Lord Jesus. He swallowed death in victory. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ọba tó gbé ikú mi ní ìṣẹ́gun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa kò sí ẹni tí kò jù lọ. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí ò ní kú. Gbogbo èèyàn ló jẹ́ gbèsè ikú yìí o. Èèyàn kan máa ń buy time ni Olúwa má jẹ́ n kú. Èèyàn ń buy time ni olẹ́kọ̀ọ́ sọ fọ́lọ́run pé bá ń sún wájú ni bá ń sún wájú ló ń jẹ́. Àdúrà ẹ̀ máa ń gbà fọ́lọ́run má jẹ́ n kú nísìnyí sókè. Kò sí ẹni tí ò ní kú. Torí gbogbo Ọlọ́run sọ pé erùpẹ̀ ṣáà ni ìwọ yóò padà bá tí ìrìnàjò rẹ̀ lójú wájú Ọlọ́run tí ìrìn pé èèyàn jẹ́ nǹkan kan Ọlọ́run ni wọ́n ṣe lè ìyẹn sọ pé wọ́n á ṣe tó bá rí bẹ́ẹ̀ Ọlọ́run dẹ̀ pé ohun tí èèyàn jẹ́ fún Ọlọ́run rán èèyàn létí ohun tó jẹ́ pé gbọ́ ẹ̀mí mi ló wà nú ẹ̀ tó fi ń rìn. It's my spirit that's in you. Remember the Bible told us the spirit of God has made us and the breath of God has gave us life. Bàtí Ọlọ́run dáadáa gbogbo ló wà kò lè gbẹ́sẹ̀ kò lè gbápá. Àgbà tí bí sọ pé Ọlọ́run mí èmí ìyè sí
ohun tọ́lọ́run mọ ẹ wá di àlàyé ọkàn the same thing nígbà tọ́lọ́run bá mú ẹ̀mí ẹ jáde kúrò níyàn ènìyàn á padà sí gbẹ̀ndúkú yẹn ni o èèyàn padà sí gbẹ̀ndúkú yẹn lọ́wọ́ kan pápá àpá àlẹ́pẹ́ apá ẹ̀ kò ṣe gbé mú tó mú yàn wọ́n yìí òun náà ní ẹ̀mí ọlọ́run so ọlọ́run tó ní agbára tó wá gbé ohun tó ń gbé yàn sẹ́lẹ̀ tí ń ṣe ikú Jésù ó gbé mi ní ìṣẹ́gun ó gbé ikú mi ó gbé àgbétì mi ó gbé mi ní ìṣẹ́gun ìgbà tó wá ṣẹ́gun ikú yẹn ó lè fún àwa náà ní ìyè òun náà ní Jésù sọ pé ó ní ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́ ẹni tó bá gbà mí gbọ́ ni o kò sọ pé kéde o kó gbọ́ ló ń gbọ́ kọ́ ló ń sọ o ó ní ẹni tó bá gba òun lè gbọ́ ó ní bí ẹni ẹ ti lè kú ó tó bá ṣe pé ikú tẹ̀ ṣẹlẹ̀ ẹni á padà yìí o torí pé òun ti ṣẹ́gun ikú òun sì ti gbé ikú mi ní ìṣẹ́gun àgbétì ní ikú gbé ó nà mọ́lẹ̀ ó dìde padà èmi ò rẹ́ni náà èmi ò rẹ́ni náà láyé ètí kú á nà mọ́lẹ̀ tí ó dìde dókítà gan ò lè gbé lọ́wọ́ ká á ń sọ pápápá I'm very sorry lọ́ máa sọ ò bẹ́ẹ̀ ni ṣùgbọ́n Jésù yìí ó gbé ikú yìí mì ó gbé mi ó sì gbé mi ní ìṣẹ́gun ìdí tí ó lè fi ní iyè àìnípẹ̀kun ní that's why we have victory and have eternal life through that very Jesus ọba tó gbé ikú mi ní ìṣẹ́gun dúpẹ́ lọ́wọ́ rẹ̀ dúpẹ́ ó wá nítorí tiẹ̀ ni ó wò kọ́ta ló lè ṣẹ́gun ikú àfohùngangan fún ara àwọn náà ó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ènìyàn dúpẹ́ fún ìgbàlọ́ ọkàn rẹ̀ pé Olúwa mo dúpẹ́ fún ohun tó ṣe fún mi I thank you for what you have done for me, God mo dúpẹ́ pé o ṣe nítorí tèmi ní kí n lè ní ìyà nípẹ̀kun yìí ó wá ó sọ̀rọ̀ ààrẹ di ènìyàn ó sì kú nítorí tèmi màkàlì màsídà màkàlì màsáìdà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ọba tó ṣe eléyìí fún ọ ẹ jẹ́ ká mọ rírì oore Ọlọ́run yìí o let's show that grateful heart pé Ọlọ́run mo mọ rírì oore yìí that's why I'm saying thank you Lord Jesus ìdí tí mo fẹ́ sọ pé o ṣe nìyí torí pé o ṣe fún mi mo dúpẹ́ bàbá o ti ṣe fún mi bàbá o nífẹ̀ẹ́ jùlọ o ṣe thank you Lord Jesus I lift you higher I exalt your name mo dúpẹ́ oore yìí o mo mọ rírì oore tó ṣe fún mi that's why I'm saying thank you God in Jesus name our Lord we pray ká porúkọ Jésù tábàdé láti ṣe sí Ọlọ́run èyí láti ṣe ní èrò tàbí ní ìṣe àṣẹ ni kò sọ pé kọ́ ọ pé ọ̀pọ̀lọpọ̀ àrò pé a ti classify àwọn ẹ̀ṣẹ̀ kan pé ẹ̀ṣẹ̀ ńlá ni àmì ìṣe lé mi ṣe àmì àmà àwọn àmàkà ẹlẹ́lẹ́ mi ń jalè mi ń kóbìnrin mi ń yẹn gbogbo ìṣàgbèrè mi ń jalè mi ń ná mi àná àìdárí mi ọjọ́ nìkejì yẹn gan ẹ̀ṣẹ̀ ńlá ni níwájú Ọlọ́run ẹ̀ṣẹ̀ àìdárí ọmọ nìkejì yẹn gan ẹ̀ṣẹ̀ ìbínú yẹn gan ìjà yẹn ohun tó bá ń sàmì ẹ̀ṣẹ̀ kò sí lè sí ìrìn àfi lè dùn níwájú Ọlọ́run you can't justify yourself before the Lord mi ń ṣe àwọn ilé ìlú máa ń ṣe yẹn ṣé mo máa ń ṣe mo ṣe dàgbà ayé mi mi ìṣẹ̀ṣẹ̀ rí ọ̀rọ̀ gbogbo ẹ pé orúkọ Jésù ẹlẹ́ṣẹ̀ mi Olúwa dáríjì mi mo máa ra àmì gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ o I acknowledge my sin before you dáríjì mi wẹ̀ mọ́ kó lẹ́ṣẹ̀ mi cleanse me from my sin ẹ pé orúkọ Jésù dáadáa cleanse me from my sin wẹ̀ mí mọ́ kó nú ẹ̀ṣẹ̀ mi ẹ pé orúkọ Jésù Olúwa yà mí sí mọ́ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù sọ mí di ẹni ọ̀tọ̀ make me a new person ẹ sọ mí di ẹni ọ̀tọ̀ ẹ pé orúkọ Jésù ẹ sọ mí di ẹni ọ̀tọ̀ gbogbo ìyẹn gbàládùá pé kí Ọlọ́run kó sọ ọ́ di ẹni ọ̀tọ̀ ìkórè àmàkàsà kó labayaba Olúwa sọ mí di ẹni ọ̀tọ̀ Olúwa wọnú ọkàn yìí wá Olúwa fi ọkàn yìí ṣe gbogbo lórúkọ Jésù Olúwa wọnú ọkàn mi wá Olúwa fi ọkàn mi ṣe gbogbo iná ọ̀rọ̀ rẹ nínú ayé mi kó bẹ̀rẹ̀ sí jó iná ìfẹ́ rẹ nínú ọkàn mi kó bẹ̀rẹ̀ sí jó ẹ pé orúkọ Jésù bẹ̀ wá Olúwa gbé ọkàn yìí wọ̀ Olúwa gbé ayé mi wọ̀ bẹ̀rẹ̀ sí darí ọkàn mi láti sẹ́wọ̀n bẹ̀rẹ̀ sí darí ayé mi ọkàn mi ìṣe mi ní kọ̀ọ̀kọ̀ ní gbangba jẹ́ kó jẹ́ ti ìwọ Ọlọ́run Olúwa mi fẹ́ ohun gbogbo lọ can you pray that prayer ẹnìkan gbà á Olúwa mú mi fẹ́ ju ohun gbogbo lọ lórúkọ Jésù
Olúwa mú mi fẹ́ ojú gbogbo lọ. Somebody pray, lift your voice and say, "Hi, Makani Masaida." Dua lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìfẹ́ tí Jésù gbé lọ́wọ́ wa nìyẹn o. Ìfẹ́ tí ó fẹ́ o, only if anyone that will love him, that if you love your parent or your wife more than him, you are not worthy of it. So he demands a great love from us beyond others. He demands from us that great love. Ó ní láti fẹ́ òun ju anything lọ ni. Matthew chapter 10, ó wà lóga bẹ́ẹ̀, ó ní ẹni tó bá lè fẹ́, tó bá fẹ́ o, tó bá ìfẹ́ tó ní sóun, tó bá ju ìfẹ́ tó ní sí bàbá rẹ̀ àti màndíà, dàmẹ́ǹdì, ìfẹ́ yẹn ò bá tún ti ìyàwó lọ. Pastor, ìyàwó mi nínà, ìyàwó mi number one, nẹ́ẹ̀, oh my God, àwọn ọmọ mi, àwọn ọmọ báwo? Olúkàkù àtọmọ àti bàbá wọn separate lọ́jọ́, olúkàkù à give account ẹ̀ lọ́rùn ni o. Ẹ jẹ́ ká mọ̀ yẹn o. Everybody ìjọ tó lọ pé wáyé fẹ́ wá kò sí lọ́jọ́ bẹ́ẹ̀ o. Ayé lè ti pàdé o. But also God has given us a responsibility to take care of them. I'm not saying that we should hold on to our responsibility and do good also. But kò sẹ́ni tó máa bá wọn give account. Ẹ lọ mú àti àwọ̀ ẹ̀kan jọ dú. Ìyàwó aṣọ tiẹ̀ náà, ọkọ náà aṣọ tiẹ̀ ni. Ohun tó olúkálùkù Ọlọ́run bèèrè lọ́wọ́ olúkálùkù lólúwa ẹ̀ sọ. Ó yá jíròrò ìgbà tó jẹ́ ìyàwó ẹni báyìí, kí ló fa yí ẹ̀ ṣe? Ìgbà tó jẹ́ ọkọ ẹni báyìí, kí ló fa yí ẹ̀ ṣe? Ìgbà tó jẹ́ ọmọ ẹni báyìí, kí ló fa? Wọn ò ní jọ dúró ẹ̀jọ̀ wá o. Àánú ayé lẹ́jẹ̀ pàdé o. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ó ní ẹni tá a bá lè fẹ́ wọn ju bàbá wa àtàbí ìyá, ó ní we are not worthy of his disciple. Ohun tó béèrè yẹn, that's what he demands from us. Pé ká fẹ́ òun ju anybody lọ. Pé ká fẹ́ òun ju iṣẹ́ wa lọ. Ká fẹ́ òun ju ohunkóhun lọ. So how do we love? Now the question comes, okay, now I'm going to fẹ́ pastor. Ilẹ̀ sọ tọ́lọ̀ bá ní Jésù bá ní kí n fẹ́ òun. Kí ló ń fẹ́? Kí ló ń sọ? Èmi rí náà. Gbogbo akíṣe mo fẹ́ fún àbí mo fẹ́ fún bẹ́ẹ̀. Ìyẹn kọ́. I mean everything about him. You count him worthy. Everything you honor, everything about him. You honor him than anything. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Ọlọ́run mi fẹ́ ọdún gbogbo lọ. Ìfẹ́ rẹ̀ jó wọnú ọkàn mi lọ. Olúwa ìfẹ́ rẹ̀ jó gba ayé mi. Ìfẹ́ rẹ̀ jó gba ọ̀nà mi. Let your love occupy my life. Let your love fill my life. Ìfẹ́ rẹ̀ kó bẹ̀rẹ̀ sí jó, iná ìfẹ́ rẹ̀ kó bẹ̀rẹ̀ sí jó ní ọkàn mi látòní lọ. Gbogbo ìyẹn porúkọ Jésù. Ìfẹ́ Ọlọ́run dáná ìfẹ́ rẹ̀ sínú ọkàn àyà mi. Kàtáyà máa mú mi fẹ́ ju gbogbo lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú mi fẹ́ ju gbogbo lọ. Olúwa mú mi fẹ́ ju ara mi lọ. Màsáìdá orúkọ Jésù dáadáa. Olúwa mú mi fẹ́ ju ara mi lọ. Yíkàbá kàtàrí àmàkàpàyàbá. Ọ̀rọ̀ ńlá kó orúkọ Jésù. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, why? That you see that we should love him more. Because he told us clearly that anyone that wants to save his life, and to ban do ayé, do ayé, do ayé, do ayé, ó ní ẹni tó ń du ayé rẹ̀, ó ní eventually tí ò dúró òun Jésù á lù sẹ̀kẹ́yìn ni. Kò ní pé kéèyàn má du ayé ẹ̀. Tó èèyàn bá ń du ayé ẹ̀, èèyàn láti du ayé ẹ̀ náà Jésù ni. Tí Jésù bá ti kú òun tó èèyàn ń dù, ó ní eventually ẹni á lù sẹ̀ o. Pé ẹni at the end ẹni á lù sẹ̀ ayé tó ń dù yẹn. You can't undo it. Mi ò lè dùn, kò ṣe mi ò lè keep ẹ̀. Ṣùgbọ́n tí èèyàn bá ní ẹni tó bá dájú, ẹni tó bá tó lose alẹ́ for his own sake, ó ló máa gbé ènìyàn padà. Ohun tó lọ́run sọ nìyẹn pé ẹni tó bá lose life ẹ̀, and it's true. Ṣé life yóò gan náà testify sí? Gbogbo ẹni táwọn àwọn tó ń kọ́rọ̀ jọ tó ń kó gbogbo ẹ̀jọ́. Àwọn ọmọ ẹni tó nà lálàá èèyàn láyé ìgbà mi gan ọlọ́run ẹ̀ka ṣiṣẹ́ fún iṣẹ́. Bẹ́ẹ̀ ni bí ènìyàn mọ̀, ìgbé tó lè rí náà ló rẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ á lè láìpẹ́ bó wọ́n ní kó nu ayé mọ́. Rẹ́kẹ́tẹ́ lọ́jọ́ kan ni ẹ porúkọ Jésù. Iná ìfẹ́ rẹ̀ kó jóná ọkàn mi láti sin lọ.
iná ìfẹ́ rẹ tí kìí kú, the fire of your love ní orúkọ Jésù, iná ìfẹ́ Ọlọ́run tí kìí kú bẹ̀rẹ̀ sí jónú ayé mi, bẹ̀rẹ̀ sí jónú ọkàn mi. Iná ìfẹ́ Ọlọ́run lórúkọ Jésù yìí tí kìí kú, èyí tí ohun ayé yóò lè lù pa, iná ìfẹ́ rẹ kó bẹ̀rẹ̀ sí jónú ọkàn mi. Gbogbo ìyẹn gbà ládùúgbò o, ẹ pe orúkọ Jésù iṣẹ́, iná ìfẹ́ Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí jónú ọkàn wa, kó bẹ̀rẹ̀ sí jónú ayé wa. Ẹ gbà ládùúgbò, ẹ pe Jésù yẹn. Olúwa jẹ́ kí iná ìfẹ́ rẹ, jẹ́ kí iná ọ̀rọ̀ rẹ, ìfẹ́ ọ̀rọ̀ rẹ, ìṣe ọ̀rọ̀ rẹ, ìtẹríba fún ìwọ Ọlọ́run ní gbogbo ọ̀nà kó bẹ̀rẹ̀ sí jónú ọkàn mi. Ẹ pe orúkọ Jésù, iná ìfẹ́ Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí jó ní orúkọ Jésù. Let the fire of the love of God begin to burn in our heart. Kó bẹ̀rẹ̀ sí jónú ayé wa ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí jó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù, ẹ̀mí mímọ́ látòní lọ bẹ̀rẹ̀ sí darí ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ lèmi ó ti kó kúrò nínú ewu. Má lọ bẹ̀ yẹn o, kúrò ń bẹ̀. Má ṣe lè tẹ́ni bá ń bọ̀, nǹkan báyìí ni kò sọ, nǹkan báyìí ni kò ṣe. Á bẹ̀rẹ̀ sí yọ ayé ẹni lọ́wọ́ ewu. Ẹ pe orúkọ Jésù gbogbo èèyàn, ẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀ sí darí ayé mi. Ohun tó ń fẹ́ ni kí n máa fẹ́ o. Ohun tó ń fẹ́ ni kí n máa fẹ́. Ẹ̀mí mímọ́, ẹ pe orúkọ Jésù, ẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀ sí darí ayé mi. Ohun tó ń fẹ́ ni kí n máa fẹ́. Ohun tó ń béèrè ni kí ni máa ṣe. Ẹnìkan gbàdúrà orúkọ Jésù dáadáa pé kí ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè kó bẹ̀rẹ̀ sí darí ayé wa. Ohun tó ń fẹ́ ni ká máa fẹ́ látòní lọ. Ohun tó ń béèrè fún ni ká máa ṣe. Ẹ pe orúkọ Jésù, ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè. Ohun tó ń fẹ́ ni kí n máa fẹ́ o. Ohun tó fẹ́ ni kó máa wù mí. Ohun tó fẹ́ ni kí n máa ṣe. Ohun tó fẹ́ ni kí n máa ṣe. Ẹnìkan gbà ládùúgbà, ẹ̀mí ìkójọba, kó jọba nù. Let that spirit enter into our life. Ẹ̀mí kó bẹ̀rẹ̀ sí darí ọkàn wa. Ẹ̀mí kó bẹ̀rẹ̀ sí darí ọkàn wa. Ohun tó fẹ́ ni ká máa fẹ́ o. Ohun tó fẹ́ ká ṣe ká máa ṣe. Àgbọ́dọ̀ jìyà mọ́. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Ọlọ́run, mo gbójú mi sókè sí ọlá ní àṣálẹ́ yìí. Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ kí n láàánú lágbà lónìí. Nínú àwọn tó ṣàánú fún, Olúwa ṣàánú fún ayé mi. Olúwa have mercy on me, ṣàánú fún ìrìn àjò mi. Ẹ pe orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ẹnìkan gbà ládùúgbà kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Àánú rẹ gbọ́dọ̀ fò mí rú o. Àánú tí ń gbẹ̀tọ́ ẹni fún mi. Àánú tí ń gbé ayé ẹni níjà. Àánú tó mú ọ̀nà ayé ẹni là fún rere láyé. Ẹ béèrè fún àánú yẹn. Olúwa ṣàánú fún ayé mi. Nínú àdúrà yìí, ṣàánú fún mi. Mo pè fún àánú o lórí ọmọ mi gbogbo. Mo pè fún àánú o. Àwọn èèyàn yìí béèrè fún àánú o. Olúwa ṣàánú fún wọn. Ṣàánú fún wọn. Kó ṣe ohun ayọ̀. Jíìsà kàpàyàbà. Àwòyà pàrúsà kàpẹ̀dà. Àánú máa bọ̀ wá. Àmà kótókótókóbà. Rògbòkòpórí àmà wọ́n dé o. Ẹ ṣàánú fún mi. Somebody pray. Olúwa mo dé o. Ẹ ṣàánú fún ìrìn àjò ayé mi. Kó rọ̀ mí lọ́rùn. Ẹ ṣàánú fún mi. Ọlọ́run kó gbé ọ dìde. Ẹ ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ìyẹn gbàládùá. Ṣàánú fún mi. Mo wojú ẹ. Mo wojú ẹ wá. Mo wojú sókè sí ọ. Ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ìwọ ló ní wá. Bàbá mo dé o. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ. Lábì ṣe ó yá ó yá. Ìwọ ló ní wá. Ẹlẹ́dàá mi àti dé. Bàbá mo dé o. Ó yá sọ fún Ọlọ́run. Ayé mi dọ̀wọ́ rẹ. Lábì ṣe
rẹ ṣe o. Ayé ọmọ rẹ ń kọ́, gbogbo ọ̀nà rẹ ń kọ́. Ọba tó tún di Jábésì ṣe nú ayé. Ó ṣe táyé àwọn ènìyàn lọ́wọ́lọ́wọ́. Ó dìde gbogbo ọ̀nà àrà nínú ayé rẹ ni. Ṣàtúnṣe ńlá lónìí o. Olúwa ṣàtúnṣe ńlá lónìí o. Gbogbo yẹn gbà ládùúà. Olúwa ṣàtúnṣe ńlá lórí ayé mi lónìí o. O gbọ́dọ̀ bá lọ bẹ́ẹ̀ yẹn mọ́. Mi gbọ́dọ̀ bá lọ bẹ́ẹ̀ yẹn mọ́ bá Olódùmarè. Ayé mi ò gbọ́dọ̀ bá lọ bẹ́ẹ̀ yẹn mọ́ o. Ayé ọmọ mi ò gbọ́dọ̀ bá lọ bẹ́ẹ̀ yẹn mọ́. Somebody pray that prayer. Somebody pray that Lord begin to renew and begin to repair. O yẹ kó kó no ìyà yẹn. Come out of that failure, out of that sickness. Ẹgbà ládùúà. Olúwa tú ayé mi ṣe fún mi. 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 Olúwa tú ọ̀nà mi ṣe fún mi. Olúwa tú ìrìn àjò mi ṣe fún mi. Ẹgbà ládùúà. Orúkọ Jésù. Olúwa mo ti wá o. Olúwa bá mi tú ṣe. Olúwa bá mi tú ṣe. Nínú àánú rẹ̀ begin to renew. Begin to repair my life. Nínú àánú rẹ̀ tó orí mi ṣe. Nínú àánú rẹ̀ tó ọ̀nà mi ṣe. Ẹgbà ládùúà. Olúwa tú ṣe lónìí. Olúwa tú ṣe lónìí. Ayé àwọn èèyàn yìí, ilé àwọn èèyàn yìí, ìdáwọ́lé àwọn èèyàn yìí, lórúkọ Jésù lónìí ni ẹ ṣàtúnṣe ọ̀run mẹ́. Àkàpàyàrá èkórí àmàkàsà lékéde òkòpò yàbọ̀. Ẹgbà ládùúà. Olúwa tó rí mi ṣe. Olúwa tó rí mi ṣe. Azọlọ. Olúwa tó ayé mi ṣe. Olúwa tó rán mi ṣe. Tú iṣẹ́ mi ṣe. Lórúkọ Jésù. Tú ayé mi ṣe. Somebody pray. Kọ́nà kó orí rẹ ṣe. Orí rẹ kó gba àtúnṣe. Orí mi gbà àtúnṣe lónìí o. Olúwa ṣàtúnṣe. Wáyé mi gbà. Orí ò gbúdọ̀ kọ́. Orí ọmọ rẹ ò gbúdọ̀ kọ́. Ó rẹ kó gbá rẹ̀ o. Orí mi gbà. Ayé mi gbà. Àtúnṣe ńlá. Àtúnṣe ńlá. Àtúnṣe ńlá. Àtúnṣe ńlá. Ní gbogbo ọ̀nà. Olúwa ṣàtúnṣe. Ní orúkọ Jésù. Ṣàtúnṣe lónìí. Ní orúkọ Jésù. Somebody pray. Ó dá kọ́lọ́run kó tọwọ́ agbára bọnú ayé yín lónìí. Fúradàgàbà. Ní orúkọ Jésù. Ọwọ́ ìpọ́njú yẹn ó yẹ kó jáde. Ọwọ́ ẹkún yẹn ó yẹ kó jáde. Ọwọ́ òṣè yẹn ó yẹ kó jáde. Ẹgbà ládùúà. Ní orúkọ Jésù. Olúwa ṣàtúnṣe lánàá ayé mi. Olúwa ṣàtúnṣe lánàá orí iṣẹ́ mi. Olúwa ṣàtúnṣe lánàá ayé ọmọ mi. Ní ìrìn àjò mi sẹ́ ẹ sọ́dàdúà. Olúwa ṣàtúnṣe. Náwó agbára jáde. Náwó agbára jáde. Náwó agbára jáde. Náwó agbára jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé orúkọ Jésù lónìí. Olúwa sọ̀rọ̀ ayé mi dayọ̀ fún mi. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Gbogbo èèyàn gbà ládùúà. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀.
ọwọ́ ẹkún jáde nínú ayé mi o. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ọwọ́ ìbànújẹ́ jáde nínú ayé mi o. Ẹnìkan gbà á. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ọ̀rọ̀ mi yìí ẹ bá ń sọ dayọ̀ fún mi. Ọ̀rọ̀ ayé ọmọ mi yìí gbogbo yẹn pé orúkọ Jésù. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀ fún mi. Ọ̀rọ̀ ayọ̀ tí mò ń retí yóò ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ayọ̀ tí mò ń retí èèyàn kan gbàdúrà ẹjọ́ ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ayọ̀ tí mò ń béèrè fún, èyí tí mò ń pòǹgbẹ fún, ẹ sọ dàdúrà ẹjọ́ ṣẹlẹ̀. Ó yẹ ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Ẹ gbà ládùúrà. Ó yá mo lẹ́wà. Ẹ dìde fún ìrànlọ́wọ́ iṣẹ́ mi. Olúwa ó dá kọ́rọ̀ mi dayọ̀. Ó dá kọ́rọ̀ mi dayọ̀. Ní orúkọ Jésù. Ó dá kọ́rọ̀ ọmọ mi dayọ̀. Ẹnìkan gbà á. Orúkọ Jésù yẹn ni. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ fún mi. Ẹnìkan pọ orúkọ Jésù lórí iṣẹ́ yẹn ni o. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ fún mi láyé. Ojú òwúrọ̀ tì mí. Lórúkọ Jésù. Ẹ dìde gbórí mi òkè. Ẹ dẹ mú mi lálùyọ̀. Ẹ dẹ forí mi òkè. Lórúkọ orí yẹn òwúrọ̀ jìyà mọ́. Somebody pray. Orí yẹn òwúrọ̀ jìyà mọ́. Orí yẹn òwúrọ̀ jìyà mọ́. Lórúkọ Jésù. Ayé mi òwúrọ̀ mo ṣì. Ó yẹ ẹ dìde ràn mí lọ́wọ́. Ẹ dìde ràn lọ́wọ́. Ẹ bọ́ aṣọ ìyà. Ẹ bọ́ aṣọ ìyà. Ẹ bọ́ aṣọ ìyà. Ẹ bọ́ aṣọ òṣì. Ẹ bọ́ aṣọ ẹ̀gàn. Lórúkọ Jésù. Makoria makoso tolaba. Leketekele makabayaba. Lesikele bokaba. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Jésù. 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 Sọ̀rọ̀ ayé àwọn yẹn dayọ̀. Ní orúkọ Jésù. Ìkàpáyàbá. Olúwa. Rekataya makoso tolaba. Ẹnìkan gbàdúrà. Ó dá kó ràn ọ́ lọ́wọ́. Ó sọ̀rọ̀ dayọ̀. Le palaba kapayaba. Masa telebokaba. Mese telebo. Mase kelebo. Ó yá kó ṣàánú fún wa. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí. Mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o. Mo ti dọmọ ìgbàlà. Ó yá o. Oṣù òye mi mo sáré tọ̀ Jésù wá o. Oṣù òye mi o, mo ti dọ̀mọ́ ìgbàlà. Ìyà òye mi o, ìyà òye mi mo sáré tọ̀ Jésù wá o. Ìyà òye mi o, mo ti dọ̀mọ́. Ó yá sọ fún Ọlọ́run. Ìyà òye mi, ìyà òye mi mo sáré tọ̀. Ojúmọ́ bá ti mi, ìyàwó yẹ mí o, mo ti dàmọ́ ìgbàlà. Ọlọ́run kò mọ òkú òdú ìyà. Àgbọ̀ Ọlọ́run kó bá aṣọ ìyà lọ́rùn rẹ o. Aṣọ àìní, aṣọ gbèsè, aṣọ ìdàgbà, aṣọ ìtìjú. Ọlọ́run kò fi náà sí o. Óyá óyá, ìyàwó yẹ mí. Sí ọ lára o Olódùmarè ó ti sọ ìgbàlà òdìrẹ́kùn ẹkú kó jìnnà ó ti sọ ìgbàlà ó ti dọmọ ìgbàlà lórúkọ Jésù ó ti dọmọ ìgbàlà ìyá tó fi ayé rẹ sílẹ̀ ó yá ó ti dọmọ ìgbàlà lórúkọ Jésù ó ti dọmọ ayé màsà lórúkọ Jésù ó ti dọmọ ìgbàlà. Jésù ó ti dọmọ ìgbàlà. Ẹ gbórúkọ Jésù.
ìyà kúrò nínú ayé mi, ìyà kúrò lórí iṣẹ́ mi, ìyà kúrò nínú ilé mi lónìí. Ọlọ́run tí ń gbọ̀n ìyànú ara ẹni, gbọ̀n ìyànú ayé mi. Ọlọ́run tí ń gbọ̀n ìyànú ní ayé ẹni, gbọ̀n ìyànú lórí iṣẹ́ mi. O ò gbúdọ̀ ṣiṣẹ́ yẹn ṣọ́ọ̀tì mọ́ o. Lórúkọ Jésù, ẹ mú ìyà kúrò nínú ìran mi. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run, ìyà ò tọ́ sí mi, ẹ̀gàn yóò yẹlé mi. Gbogbo ìyẹn pé orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mi ì fẹ́ ìyà mọ́, mi ì fẹ́ ṣùgbọ́n ìmọ̀ làkàlẹ̀ àmàkó sátálàbàgàbà. Mi ì fẹ́ ẹkún ìmọ̀ nínú ayé mi. Ẹ bọ́ aṣọ ìyànú ayé mi o. Ẹ porúkọ Jésù, ẹ bọ́ aṣọ òṣì lórí ilé mi. Ọmọlọ́run lánàá gbàládùá, ẹ bọ́ aṣọ ìyànú ilé mi. Porúkọ Jésù, ẹ bọ́ aṣọ òṣì nínú ilé mi. Ọmọlọ́run lánàá kó porúkọ Jésù, ẹ bọ́ aṣọ ìyànú ayé mi. Ìyà ò yẹ mí o, Olódùmarè, ìyà ò yẹ mí o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ porúkọ Jésù. Olúwa, mú mi gbàgbé òṣì. Olúwa, mú mi gbàgbé ìyà. Ohun tó máa ń yàn gbàgbé òṣì náà ni ayọ̀. Ìgbà tí kò bá yí padà. Joseph má gbàgbé ọjọ́ ìyà rẹ̀ o. Ìgbà tí Ọlọ́run dá lóhùn. Ọlọ́run yóò mọ gbàgbé ọjọ́ yẹn nínú ayé ẹ̀. Ẹ mú mi gbàgbé òṣì nínú ayé mi. Lórúkọ Jésù, ẹ gbogbo májẹ̀mú tó ní kó máa bá kóṣì máa bá yẹni kiri. Májẹ̀mú ìfàyà, májẹ̀mú ìdásán. Olúwa, mú mi gbàgbé òṣì. Olúwa, mú mi gbàgbé àìní. Ìgbà tó bá ya ìbùkún lò ó yá ń dúró. Lórúkọ Olúwa, mú mi gbàgbé failure. Mú mi gbàgbé barrenness. Anna gbàgbé barrenness o. Ó gbàgbé àgàn sálọ. Lẹ́yìn ìgbà tó bí Samuel ó tún kọ́ ọmọ olùbọ́ mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ mú mi gbàgbé òṣì. Ẹ mú ìyà kúrò. Ọ̀nà ẹ mú òṣì kúrò. Ẹ mú àìní kúrò. Ẹ mú àìsàn kúrò nínú ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Take it away. Ẹ mú mi gbàgbé òṣì. Ẹ mú mi gbàgbé ìyà. Lórúkọ Jésù. Ẹ mú mi gbàgbé ẹ̀gàn. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Kọ́nà kó mọ gbàgbé. Kó mọ gbàgbé ẹkún yẹn. Ẹkún ló lé yẹn o. Olúwa, mú mi gbàgbé. Mú mi gbàgbé. Mú mi gbàgbé. Mú mi gbàgbé. Ẹ gbà ládùúgbà. Olúwa, mú gbàgbé òṣì. Olúwa, mú gbàgbé ìyà. Ẹ bọ́ aṣọ ìyà nù. Ẹ bọ́ aṣọ ìyà nù. Take it away. Ẹ mú òṣì kúrò. Gbogbo májẹ̀mú ìyà. Ẹ parẹ́. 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 Bámi yóò ṣì. Ẹ parẹ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo májẹ̀mú ìyà nú ayé mi. Parẹ́. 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 Nú ayé àwọn èèyàn yìí. Lórí iṣẹ́ wọn. O ò gbúdọ̀ jìyà mọ́. O ò gbúdọ̀ jìyà mọ́. Láti lọ́mọ láyé. O ò gbúdọ̀ jìyà mọ́. Láti níṣẹ́ rere. O ò gbúdọ̀ jìyà mọ́. Láti ẹni ńlá. O ò gbúdọ̀ jìyà mọ́. O ò gbúdọ̀ sunkún mọ́. O ò gbúdọ̀ sunkún mọ́. O ò gbúdọ̀ sunkún mọ́. Ọwọ́ ẹkún jáde. Ọwọ́ òsì jáde. Ọwọ́ ẹ̀gàn jáde. Jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, wá orúkọ Jésù. Olúwa, ṣe tèmi fún mi. Jẹ́ kí ara alé bá mi yìn ọ́ lógo. Olúwa, ṣe tèmi fún mi. Jẹ́ kí ọ̀rẹ́ kí bá mi gbé ọ̀gá. Do my own for me, O God. Let people around me praise your name together with me. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ṣe tèmi fún mi. Kí ojúlùmọ̀ tẹbí tará bá mi yìn ọ́ lógo. Ohun ọpẹ́ fún mi. Ohun ọpẹ́ fún mi. Èyí tí ayé bá fi yìn ọ́ lógo. Èyí tí ayé ò fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ohun ọpẹ́ Olúwa fún mi. Ẹnìkan gbà ládùúà pé kí Ọlọ́run ọ̀run kó fún ọ lóhun ọpẹ́ o. Ohun ọpẹ́ kàpàrí àmàkóso lè bẹ̀gẹ̀lẹ̀ bọ̀. Ẹnìkan gbà ládùúà pé orúkọ Jésù dáadáa. Olúwa, ṣe ohun ọpẹ́ nú ayé mi tí ayé ò bá ń fi yìn ọ́. Màkàyà gàdàbà kó sóòtú yàrá. Táyé fún mọ̀ pé àdúrà gbà. Ó yẹ wọ́n ti mọ̀ pé àdúrà bí àdúrà náà ló lọ. Ó yẹ ṣe ohun ìyanu nú ayé mi o. Ní orúkọ Jésù. Ó yẹ ṣe fún mi. Ẹ ṣe fún mi. Ẹ ṣe fún mi. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ sọ̀rọ̀ ayé àwọn ẹ̀yà dayọ̀. Ẹ fún wọn lẹ́nu ọpẹ́ sẹ́. Ẹ fún wọn lẹ́nu ọpẹ́ sẹ́. Ẹ lànà àbáyọ fún ayé wọn. Ẹ lànà ògo fún ayé wọn.
ẹ fún wa ṣe abẹ́ orí ọ̀fẹ́ rí gbà, orí ọ̀fẹ́ kó gbé yín sókè, orí ọ̀fẹ́ kó fà yín dìde, orí ọ̀fẹ́ kó ṣe àánú ayé yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa bá mi mú kó nu ayé mi, ẹ o, Olúwa bá mi kó ohun tá ń pè ní àṣetì, ohun tá ń pè ní ṣùgbọ́n. Olúwa bá mú ìyà kó nu ayé mi, ẹ tó lè mú kó náà nìyẹn. Olúwa mú ẹ̀gàn kó nu ayé mi, mú òṣì kó nu ìran mi, mú ìdààmú kó nu ìrìn àjò mi. Mi ì fẹ́ mọ́ o, Olúwa mi ì fẹ́ mọ́. Ọmọlá ńlá ní o gbàdúrà, mi ì fẹ́ ìyà ìmọ̀nú ayé mi. Olúwa mi ì fẹ́ ẹ̀gàn nínú ayé mi. Ẹ gbà ládùúgbà, mi ì fẹ́ mọ́. Ó máa kápá tó torí a máa kó so tó lé begelebo. Ẹ po orúkọ Jésù, mi ì fẹ́ mọ́. Mi ì fẹ́ òṣì mọ́. Olúwa mi ì fẹ́ mọ́, mi ì fẹ́ ìbànújẹ́. Olúwa mi ì fẹ́ mọ́, mi ì mọ̀ tó mú ọ sunkún yẹn. Èmi ò mọ̀ tó mú ọ ronú. Olúwa mo kọ̀. Ọlọ́run kọ̀ fún mi o. Ọlọ́run kọ̀ nínú ayé mi o. Ìwọ òṣì, ìwọ àtẹ̀gàn, ìwọ ìdánù. Ọlọ́run kọ̀ fún mi o. Orúkọ Jésù, Olúwa mo kọ̀. Olúwa mi ì fẹ́ mọ́, mi ì fẹ́. Olúwa mi ì fẹ́ ìyà yìí mọ́. Gàbàgàbàgàbà. Mi ì gbọ́dọ̀ jìyà mọ́ o. Mo kọ̀ òṣì, mo kọ̀ ẹ̀gàn. Ọjọ́ ayọ̀ mi fara. Somebody pray your days of joy. Ọjọ́ ayọ̀ mi fara. Ọjọ́ ìyà mi dópin lónìí o. Ọjọ́ ìbùkún mi fara. Lórúkọ Jésù. Ọjọ́ ẹkún mi dópin lónìí o. Somebody pray that prayer. Ó nà kí Olúwa kó fi òpin sí ìyà rẹ̀. Kó fi òpin sí ẹ̀gàn rẹ̀ lónìí. Àwọn Olúwa kó gàn ọ́. Àwọn olóore kó wá yín rí. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ṣe mí lógo bàbá. Ọlọ́run ògo. Óyá ṣe mí lógo bàbá. Ọlọ́run ògo. Ó ní ṣe mí lógo Olódùmarè. Ọlọ́run ògo. Kábíyèsí bàbá mi á ṣe mí lógo. Bàbá Ọlọ́run ògo. Ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo. Lọ́bẹ̀ ṣe mí lógo. Ò bá wíwẹ̀ lórí ọmọ rẹ ni. Ṣe mí lógo. Káyé kó bẹ́ẹ̀ Olódùmarè sẹ́. Ṣe mí lógo. Óyá lórúkọ Jésù. Ṣe mí lógo. Nínú ọdún yìí, nínú àdúrà yìí. Ṣe mí lógo. Lórúkọ Jésù. Ṣe mí lógo. Ọ̀nà àbáyọ sí ní lágó làfáyé rẹ̀ ni. Ṣe mí lógo. Ohun rẹ̀ kó bẹ̀ ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ṣe mí lógo. Olúwa kó domi dé rẹ̀ nù pátápátá. Ṣe mí lógo. Kó pèsè ayọ̀ níbi tó jíretí rẹ̀. Ṣe mí lógo. Ọ̀nà àbáyọ sí ní ògbógbó náà. Ṣe mí lógo. Lórúkọ Jésù. Ṣe mí lógo. Óyá ṣe ayé àwọn ẹ̀yìn lógo. Óyá. Ṣe mí lógo. Óyá. Ṣe mí lógo. Àkókò tó ti tó. Ṣe mí lógo. Jẹ́ kí àkókò gbogbo fà. Ṣe mí lógo. Káyé lè mọ̀ kó wà ní Ọlọ́run lólùbàlà. Ṣe mí lógo. Káyé lè mọ̀ kó ní Ọlọ́run lólùgbèjà. Ṣe mí lógo. Ọjọ́ ìyà rẹ̀ kó lókè lọ́wọ́lọ́wọ́ o. Ṣe mí lógo. Ṣe mí lógo. Olódùmarè. Ọlọ́run ògo. Ẹ pọ orúkọ Jésù. Olúwa nínú àdúrà ilé ni kò dá mi lóhùn. Ẹ ṣe tèmi fún mi. Ẹ ṣe tèmi fún mi. Gbogbo ìyẹn gbà ládùúrà. Olúwa ṣe tèmi fún mi nínú àdúrà yìí.
èmi ò mọ tó fẹ́. Olúwa ṣe tèmi fún mi nínú ọdún yìí. Ọ̀nà àbáyọ síbi àṣeyọrí là fún mi. Ọ̀nà àbáyọ síbi ògo là fún mi. Ọ̀nà àbáyọ síbi ìmúṣẹ là fún mi. Ẹ mú mi débẹ̀. Ẹ gbé mi débẹ̀. Ibi ayọ̀ mi láyé. Ẹ mú mi débẹ̀. Ibi ìbùkún mi láyé. Ó dá kí ìlérí ṣẹ mọ́ lára. Ó dá kí ọ̀run kó rántí ẹ. Ẹ pọ orúkọ, ẹ ṣe tèmi fún mi. Ẹ bú aṣọ ẹ̀gànú ayé àwọn èèyàn yìí. Ẹ bú aṣọ ìyànú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Kàdàkàdà orígun ó ṣe kele wa. Bàbórí àmàkúsà kàlàbàgàbà. Lèkéntorí àmàkótẹlẹmùkàpà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa máa kọ̀ sọ̀rọ̀ yìí. Anyone that mo ṣe nínú I will say it, máa kọ̀ sọ. Bí ó bá ní ìtumọ̀ yóò ní ìtumọ̀, máa ṣàṣọ. Hallelujah. Tó wà in the military, tó wà nínú army. Ohun tí mo kọ̀ ló kún mọ́ra. Ohun tí mo gbọ́ yìí military. Ẹ̀mí òun kò yé mi. Hallelujah. Mo gbọ́ ohun yìí military nínú army. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Orí ìlú ògbúdọ̀ gbàbọ̀dé. Olúwa ṣe tèmi fún mi. Ayé ògbúdọ̀ yọ̀ mí. Ẹ jẹ́ kí n náà lẹ́nu ọpẹ́ yìí. Olúwa ṣe tèmi fún mi. Ẹ jẹ́ kí n lẹ́nu ọpẹ́ fún ọmọ mi. Ṣé o tó ń gbàdúrà fún mi? Ẹ fún mi lẹ́nu ọpẹ́. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ o. Ẹ fún mi lọ́pẹ́ tí mo fi yàn ọ́. Tí n fi polongo rẹ pé agbára ni ọ́. Olúwa ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ o. Ọpẹ́ tí n fi sọ pé gbogbo o ti ṣe tèmi náà fún mi. Ọpẹ́ pé o pàpà ṣe. O pàpà jẹ́ kí ààyè ọpẹ́ yọ. Ó yá. Ọpẹ́ tèmi náà fi sọ nípa ẹ̀rí rẹ. Olúwa ṣe tèmi náà fún mi. Ẹ dá mi lóhùn. Ẹ mú ìbànújẹ́ kúrò ní ọ̀nà mi. Ẹ mú ìdààmú yìí kúrò ní ayé mi. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Olúwa kó ṣe tiẹ̀ fún ọ. That Jehovah God to remember you. Kó rántí yín sí rere. Olúwa kó ṣe tiẹ̀ fún yín. Kó rántí ayé yín sí rere. Ọlọ́run kó rántí yín sí rere. Olúwa kó rántí yín sí rere. Kó fún yín lẹ́nu ọpẹ́. Kó fún yín lẹ́nu ìyìn. Kó bọ́ sí fún yín. Ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ Olúwa kó ṣàṣepé. Ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ Olúwa kó ṣàṣepé. Ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ Olúwa kó ṣàṣepé. Ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ Olúwa kó ṣàṣepé. Àṣeparí ni kọ́lọ́run kó ṣe. Àṣetánú àdúrà yìí. Olúwa kó dá yín lọ. Olúwa kó yanjú ọ̀rọ̀ náà. Olúwa kó dá sí. Olúwa kó gbé yín lórí sókè. Lórúkọ Jésù. Ọwọ́ ìyanu kó fara. Ọwọ́ ògo kó fara. Ọwọ́ ìyanu kó fara. Ọwọ́ ògo kó fara. Ọwọ́ ìyanu kó fara. Ọwọ́ ògo kó fara. Ọwọ́ ìyanu kó fara. Ojú òní tì. Ojú òní tì. Ojú òní tì. Olúwa kó ṣe ti yín fún yín. Olúwa kó dá yín lọ níbi àyè ńlá. Ẹnu ọpẹ́ yín kó pọ̀. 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 Olúwa kó súre fún yín. Ọlọ́run kó dá yín lọ. Kọ́lọ́run dákọ̀ kó gbé yín níyà. Gbogbo èèyàn yìí ojú òní tì ọ́. Olúwa ṣe bí ìsádi agbára ńlá. Ọ̀run kó rántí yín sí rere. Ẹ̀bẹ̀ yín kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ̀bẹ̀ níwájú Olódùmarè. Ọ̀run kó ṣe. Ọwọ́ yín kó tẹ̀. Ọwọ́ yín kó rí gbà. O ò ní sọkún. O ò ní banújẹ́. Àdúrà kó ṣẹ fún yín o. Àdúrà kó gbà fún yín. Àní gbà á ṣá. Kó fara ìbéèrè rẹ lórúkọ Jésù. Ẹ̀dùn ọkàn rẹ Ọlọ́run kó tán lónìí. Bẹ́ẹ̀ yóò sì rí. Láì lórúkọ Jésù sí. Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ po ẹ sọ jáde pé wọ́n á rántí mi fún rere o. Wọ́n á rántí mi sí rere o. Ẹ sọ pé wọ́n á rántí ẹ sí rere o. Wọ́n á rántí ẹ sí rere o. Wọ́n á rántí ẹ sí rere o. Wọ́n á rántí rẹ sí rere o. Wọ́n á rántí rẹ sí rere o. Wọ́n á rántí ọmọ rẹ sí rere. Wọ́n á rántí ẹ o. Wọ́n á fi lẹ́tà yọ̀ lé ọ lọ́wọ́. Wọ́n á rántí ẹ o. Wọ́n á rántí ẹ o.
wọ́n rántí mi o bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ lórúkọ Jésù Kristi Olúwa wa àmín. Ayọ̀ náà yóò bọ́ ọ kalẹ̀, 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 bẹ́ẹ̀ ni ó rí lórúkọ Jésù Kristi Olúwa wa àmín àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká sọ pé àdúrà ìtẹ̀síwájú lágbà Ọlọ́run ní ọ̀la. And the Lord will go help us in Jesus' name. Kúlú akúyomi ẹ̀sìn wọn kó mú ìwòsàn wá kó sì mú ìṣẹ́gun fún ọ. Ohun rẹ kó jó ohun dúdùn, kò ní sunrun kú, kò sì ní sunrun àrùn. Ọfà òkùnkùn ní bá ọ lójú àlá. Ọlọ́run kó gbé ọ níjà, ọ̀ṣẹ́gun fún ọ. Kó sọ ọ́ dá lágbára ènìyàn. Lórúkọ Jésù ọfà òkùnkùn ní bọ̀ ọ́. Ọfà ọ̀tá ò ní rí ọmú. Bẹ́ẹ̀ ni ó rí. Ẹ̀jẹ̀ Jésù yín ká ọ. Ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Thank you for being here. God bless you. God bless you. Thank you. Bye. Àdúrà tí mo ti gbà.